Masokumo Ọba tó dára bí eléwé. Tinúkẹ́, ìwọ mo rí wẹ́rẹ́. Bíjì bí báwo, èèyàn kún dédé kan dúdú mẹ́ta ni. Mẹ́ta. Tẹ́mi ẹ̀ bá gbé sí wa. Dúró fún wa. 3-3 lẹ́fẹ́ àbí? Bí àbí trophy. Mọ nǹkan tẹ́ ẹ fẹ́. Who is there? Tani Yes, yẹ? coming. Ó pọ̀. Ó ga. Uncle Àjàyí. Bó ṣe yẹ kó rí nìyẹn ó gbà àtìgbà tó ti ṣe wedding olóore mi àti wà visit ẹ mo fi pé kémi àti wife mi kí a jọ wá láti wá Àti wípé very soon màtí máa ibi ready wa. Anyway ọ̀rẹ́ mi ńkọ́. Ọ̀rẹ́ yín wà nínú ilé bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mi ó ga ọ kí ló dé bọ̀bọ́ yìí kàn ń gbé sí ẹ lára kí ni. IBB báwo? IBB wedding ṣe Kò yé mi bá mi. Báńbí. Bọ̀bọ̀ tá à ń gbọ́ wọn ọ̀kadà bí báwo ni mo àbí báwo? And so ẹ bá gbọ́n ọ̀kadà yìí tó ń mo fẹ́ kí ló dé kí ló ṣẹlẹ̀ báwo ni ẹ ṣe kàn sáyẹn. Jésù pẹ̀lú gbogbo kékeré ìpẹ́. Kí ni ṣe fún my insult ọkọ mi ni. Bẹ́ẹ̀ni jàre àgbọ̀n ọ̀gá tá à ń sọ ni a ní ọlọ́kadà. Kí ni ọ̀rẹ́? Ṣé ẹ wà ìsẹ́ǹsìà? Ó dẹ̀ kìlọ̀ fún wọn náà kí ló ń ṣe wọ́n tó ń ṣe bálabàlà wọ aṣọ. Mo náà kọ́ mi lè yàn. Ọkọ ẹni kí ni pẹ̀lú gbogbo pẹpẹ yóò. And so ẹni tó bá wù mí lè fẹ́ ṣe fún màyàn fún mi ni. Ọ̀kadà náà máa dúró. Mú bọ̀. Ó jẹ́ máa fi rẹ̀ ṣẹ̀ sí ìgbà ilé ni kí ló ń ṣe ẹ́? Mo ti máa ń wọ̀n ọ̀nà ẹ̀ tí wọ́n ti ń sọ̀rọ̀ kó máa dá sọ̀rọ̀ mi mọ́ kí ni titi ẹ pẹ̀lú problem kí ni ìṣòro ẹ̀ gan-an. Ó ti wá yé mi wọ́n ti padà gẹ̀ẹ́tẹ̀ wọ́n ti orí burúkú tó ṣe nìyẹn tó jẹ́ pé gbogbo ọmọ mẹ́rin tó bí kò sí ìtọ́jẹ́ tọkọ ẹ̀ ń bẹ̀. Kí ni mélòó ẹjọ́ o mélòó mo ti sọ ṣé mo ti sọ̀rọ̀ ó ti pọ̀ jù owó sí ń bí. Tó bá gbọ́ ńkọ́ tó bá gbọ́ kí ló fẹ́ ṣe sọ fún mi ṣọ́kọ tiẹ̀ ló lóyún inú ẹ̀. Kí ni ṣé kàn ṣe Tòkunbọ̀ ló lóyún inú ẹ̀ tó dé pé òun lówó lọ́wọ́ òde fẹ́ ṣe wedding àbí bẹ́ẹ̀ kọ́ ló lóyún fún Tòkunbọ̀ ló bẹ̀ẹ́ sùn ló wá gbé fọ́kù ẹ̀. Jẹ́ni sọ ọjàre ta ló dalẹ̀ gbé kọ́ olórí burúkú nìwọ náà nínú mẹ́rin tó bí jọ̀tọ̀ lọ mélòó tọkọ ẹ̀mẹ́ kọ́kọ́ ni ẹ̀yin onírànú rédèrèdè. Tí ẹ dúró tí ẹ jẹ́ ká tẹ̀ gbọ́ wa tí ẹ jẹ́ ká tẹ̀ kí o bẹ̀ tẹ̀ dàrú kó fọ́ lójú. ẹ̀bẹ̀ ohun tẹ́ fẹ́ bẹ̀ kí lẹ fẹ́ bẹ̀. Ṣé ìwọ náà ṣe bá mọ̀ àmọ́ bó ṣe gbé ilé ọmọ ẹ bó ṣe gbé sí pólíbà. Gbọ́dọ̀ mo máa ń sọ̀rọ̀ ni gbọ́ nígbà tó ti ṣẹ́yún tó gbé gbogbo ẹ̀ ti dáméjì tán. Wọ́n gbé fún ẹ báyìí nínú láìlọ́ọ̀ ni. Yẹ́sùn gbogbo ẹ̀ tẹ̀ dàrú kí gbogbo ọ̀rẹ́ dàrú. Nọ́ọ̀sẹ̀nsì. Mistake lèmi ṣe tí mo bí ọmọ mẹ́ta fún àjẹ́. Uncle Àjàyí. Láìlọ́ọ̀ ni. Baby. Ó dẹ̀ sọ kò ní ṣẹlẹ̀. Tinú. Kò ní bẹ̀. Jọ́ tó lọ lọ́wọ́ pé báyìí lè mú mi lé o ti gbọ́. Baby. Ó ti wá dà bẹ́ẹ̀. Nice one. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Kó máa lọ ring bell ti gbogbo yín. Ṣó ti ń yé yín? Tí n bá délé tó bá sọ fún mi pé wedding yẹn ò lè worst mọ́. Ẹ̀yin máa gbàlejò mi, wọ́n máa gbàlejò mi. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo àṣírí tó wà láàrin wa. Pátápátá báyìí làwọn ọkọ yín máa gbọ́. Ẹ̀yin onídọ̀tí kádà AJAYI. Ẹ̀yin olórí burúkú èèyàn. Baby. Kí tẹ̀ nìkan. Tinú. Àsọtán. Ọ̀rọ̀ ń padà díbúlẹ̀ bílẹ̀. Ọ̀rọ̀ ti díbúlẹ̀ bílẹ̀. Táwọn ọ̀rẹ́ ò bá ṣe ó ṣe kí kálukú máa lọ́lọ́ tiẹ̀. Ọkàn ti tọ̀ sí gbẹ́gì. Èmi tí ń lọ. Ó dàbọ̀. Àwọn ọ̀rẹ́ òṣì. Mo fẹ́ tàn. Gbogbo. Gbà báyìí. Tẹ̀lé. Mo kó wèrè. Show me your friend and I will tell you who you are.
Hey! Hey! Moha. I can explain. Mashallah. I can explain. Ìkàtẹ́rì yẹn kò má dọ́gba láyé. Kúnbọ̀ ló lóyún ní. Mo sùúrù ohun tí o Tuji, tó Alpha. kọ́ wá ṣe. Action. Is it that Táwọn bẹ̀rẹ̀ tí wọ́n ń tèké ní tẹ́lájọ wà, ewu dẹ̀ ní jákàtí wọn jákàtí wọn ń gbà.